mo ránkẹ́ Olúbùkọ́lá o ọmọ yìí lára mọ̀ dágọ́jọ́gọ́jọ́dún ẹ̀ lóde àìná orosùn Hafsat tí ń sọjọ́bí ló ní kórìjọ́ pẹ́ láyé máa mọ rọ́lákẹ́ màmá Fọlákẹ́ mi màmá Ọláfúnkẹ́ tí ń sọjọ́bí ló ní ó ní rántí ọjọ́ ní búṣẹ́ pọ́ndé léyìí ó ní jáṣe mọ́ lílọ bíbọ̀ rẹ̀ ó ní bọ́mọ aráyé nínú ó ní tètè kú mo rojú àlá rẹ̀ Olúbùkọ́lá bóyá ẹ bá ń gbé tẹ́ ẹ bá ń jà o ọ̀rẹ́ rẹ̀ bí ọmọ ìyá Ọláìdé ló ní mọ̀ kí ó ní mọ̀ kí yọ ó ní òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé gbogbo bí olúgbogbo ti gbó gbogbo bí olúgbogbo ti gbó gbogbo bí àwọn agbákàgbà kan wọ́n gbó títí wọ́n fọmọ owó sóníde ìwọ̀rùn owó gbó títí òwúdò kínní ó mọ̀mọ́ nírántí ọjọ́ ní búṣẹ́kùn ó ní mọ̀ sáré ìwọ ọmọ lọ́lẹ̀ lẹ́dùnmarè ìwọ ọba Ọláìdé ní kí ọ ó ní kí yọ ó ní kí yọ bí ológun ẹ̀rọ ó ní ìrẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ èkó akété èkó àrómísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ìlú ọgbọ́n o ọmọ aró dẹ́dẹ́ bí okun èkó àrómísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ wọ́n ní ó sọ mí lẹ́kọ̀ọ́ ẹ̀wí fún wọn pé ta ló la bàtà bútúbà bomi kó mi Olúbùkọ́lá ta ló la bàtà bútúbà bódòkódò afẹ́fẹ́ tó fẹ́rẹ́ lẹ́ńbẹ́ ní bèbí òkun fàájì tó nípọn bẹ́ẹ̀ ní bèbí ọ̀sán ọmọ àfínjú ọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ̀ ọ̀bùn ọjà wọn apáṣẹ ọ̀ṣọ́ ẹni tó bá dépò tó bá gbọ́n olùwàrò onílé gbọmọ títí níbi àgéré tí sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ èkó àdélé èkó àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ èkó àkété ìlú ọgbọ́n o Olúbùkọ́lá òkú ọdún òkú àṣeyẹ tó ní tó bọ́ nílé ayé mo rọ́mọkẹ́ onírántí ọjọ́ ní búṣẹ́kùn àtúndò wa ní tún ọ̀dà alágbẹ̀dẹ ní tún ọ̀rọ̀ ilé rí onídìílé onílẹ̀bí rí onídẹ̀bí ẹlẹ́bí ọmọ rí onídọ́ ọmọ ọlọ́mọ ìwọ ìyá ọmọ ọdún igbá lèrè lẹ́ni àwo lèrè lẹ́ni nínú owó nínú ọlá nínú ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ happy birthday to you.